Yorùbá bọ̀ wọ́n níbi iṣẹ́ bá ti bá ní la ti ṣe ibi iṣẹ́ káwa mọ́ lónìí nì ṣíṣe láṣìṣe àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin ọmọ. ẹ káre ẹ kú déédéé wòyí o Yakub Kamiu àti Adam. ti swaga lẹ́yìn gan wá lónìí o lẹ́dí tẹ́ fàyè sólẹ̀ yìí. wọ́n wẹnu wọn ẹ tún káàbọ̀ padà sábàlá míì lórí ètò kọ́ ọmọ rẹ lọ́jọ́ tòní tó láti kékeré ní ti ń bá wọn lọ àgbànàkí náà lólùkọ́ yín wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí ẹ ṣáàtì rí Kamiu Adam àti Yakubu tí wọ́n dì tí wọn ò fàyè sólẹ̀ ẹ kárí ẹ̀yin ọmọ lábala àkọ́kọ́ ètò wa tòní ẹkùn mẹ́rin ní bẹ́ẹ̀ ṣé ẹ ti ṣe tán ẹ̀yin ọmọ. tí mo bá ti ní ẹkùn mẹ́ràn ẹ mọ̀ ní mẹ́ẹ̀ tí n bá ló torí bọgbó ẹ ní mẹ́ẹ̀ títí tí ó fi débi ojú ẹkùn pọ́n tẹ́ sì dá mi lóhùn wípé èrò ẹkùn le sóyé wa. ó yá ẹkùn mẹ́ràn ó torí bọgbó ó tọrùn bọ́sà ó fẹ́ mú kò má lè mú ojú ẹkùn pọ́n ojú ẹkùn pọ́n ojú ẹkùn pọ́n. tọ́ ojú ẹkùn pọ́n ìrù rẹ̀ sì le o ẹ̀yin ọmọ sódò mọ́ wa. èyí ló mú wa bọ́ sí abala kejì ètò wa tòní álífábẹ́ẹ̀tì Yorùbá la fẹ́ tẹ̀síwájú díẹ̀ sí àti kábídì wa dórí gbì kódà bọ́ sórí i lónìí a fẹ́ ka mẹ́ta tó kàn síwájú sí i ẹ̀yin ọmọọṣẹ́ ẹ ti gbáradì. ẹ ṣeun ó yẹ ká fún mi. ìjìkì. bẹ́ẹ̀ ni ẹ sí orí yín ó sì kànkì ó yẹ fún mi lápẹẹrẹ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó jẹyọ látara ìjì àti kí. Hí ìjàpá ọlọ́pàá ẹ̀rọ ní ìjàpá jí jíjẹ fẹ́ tàǹbà jíjẹ òfin tàǹbà kí kílódé kẹ́bí mi jíjí kébó mi. ẹ dákun ẹ bá ń wúra yín látẹ̀wọ́ tó rinlẹ̀ gbáà. tọ́ àríjù báyìí lọ fún tòní ìyókù tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà ojú yín ò ní fọ́ etí yín ò ní di ayọ̀ ní ti gbogbo wa lọ́jọ́ gbogbo ṣùgbọ́n ká tó lọ ẹ ti màṣá wa àkọrin àmúrelé ṣé ẹ ti ṣe tẹ́ ẹ̀yin ọmọ. àti ṣíkẹ́. ó yá. bí mo jí máa yọ̀ bí ewé bí mo jí máa yọ̀ bí ẹyẹ èṣù ló jogún ìbànújẹ́ mo jogún ayọ̀ ní tèmi. ìwọ ńkọ́ ó dàbọ̀.